Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá nation ní ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí gbogbo àná la ti ń pariwo, awuyewuye oríṣiríṣi ló ti ń lọ nígbà yẹn lọ́hùn wípé ṣé olóyè Sunday Igboho nìkan ló yẹ kí ó gbárùkù ti gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni. Ó dẹ̀ nígbà kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ sọ́tún sọ sósì wípé àwọn alágbára fapá àwọn kan tẹ wà tí wọ́n lé agbára ju olóyè Sunday Igboho lọ nílẹ̀ Yorùbá yìí náà ni o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn rẹ́dì àti jáde síta, wọn fẹ́ fojú wọn hàn, wọn ṣetán àti ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ẹ lọ́wọ́ yìí oríṣiríṣi tí wá ń ṣẹlẹ̀ báyìí. Bàbá tẹ́ ń wò yìí, bàbá yìí jẹ́ lára àwọn alágbára ilẹ̀ Yorùbá. Bàbá yìí sọ oríṣiríṣi ọ̀rọ̀. In fact, bàbá yìí jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé olóyè Sunday Igboho gan ó gbà fún wọn níbi tí òun ní agbára dé. Ìyẹn náà dáa pé bàbá olóyè Sunday Igboho ó gbà fún òun níbi tí òun ní agbára dé. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká jẹ́ kí ẹ mọ orúkọ bàbá yìí. Bàbá yìí ní orúkọ wọn a máa jẹ́ olóyè Oluwa Adéyẹmí Adétúnjí. Orúkọ bàbá yìí rèé o, olóyè Oluwa Adéyẹmí Adétúnjí, orúkọ tí wọ́n ń jẹ́ nìyẹn. Bàbá yìí jáde, bàbá sọ̀rọ̀, bàbá sọ oríṣiríṣi pé báyìí o gbogbo ẹ ṣe ń lọ yìí o pé àwọn ti ja ìjà tó jẹ́ wípé olóyè Sunday Igboho gan mọ̀ pé alágbára ni òun. Ó sọ débi ibi tí ó ní òun àti olóyè Sunday Igboho nígbà tí wọ́n jáde, ó níbi kan tí wọ́n lọ nínú igbó tán fẹ́ lọ ṣiṣẹ́. Ó nígbà táwọn wá dé ibì kan, olóyè Sunday Igboho ní kí gbogbo àwọn tí àwọn jọ ń lọ kí gbogbo wọn line up. Àwọn bíi hunter, àwọn dẹrandẹran nínú igbó. Wọ́n ní bí àwọn ṣe ń lọ, olóyè wá ní pé kí gbogbo àwọn káwọn line up. Ibẹ̀ ni olóyè Sunday Igboho ti fi nǹkan kan àwọn. Nígbà tí olóyè Sunday Igboho máa débi tí àwọn wà, olóyè Sunday Igboho fìlẹ̀ pé ọkùnrin rèé, pé bàbá yìí ó kájú ẹ̀ gẹ́gẹ́ bí bàbá yìí ṣe ṣàlàyé. Eléyìí wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jáde tán pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló rí, níbo ni gbogbo yín wà látijọ́ yìí? Àbí tẹkàndá gbogbo ẹ̀dá olóyè Sunday Igboho. Lọ́wọ́ yìí bí a ṣe ń bá yín sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti jáde tán. Ẹ má dá kíní ìdá olóyè Sunday Igboho nìkan. Bẹ́ẹ̀ ni pé bó ṣe ń lọ yìí, kí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, kí gbogbo wọn bó ṣe ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan, kí wọ́n jáde kí wọ́n gbárùkù ti olóyè Sunday Igboho, pé kí wọ́n má fòyà. Bẹ́ẹ̀ ni o, ó ní kí wọ́n má fòyà, kí wọ́n má bẹ̀rù. Àsìkò rèé gbogbo ọmọ Yorùbá tí a nídìí yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé bàbá yìí kò yẹ kí ẹ máa sọ gbogbo bẹ́ẹ̀ ṣe jẹ́ lórí ẹ̀rọ ayélujára o. Nítorí wípé àwọn ọ̀tá wọ́n pọ̀. Àwọn kan ní pé ó dàbí máa yẹn ṣe ń jáde tó sọ̀rọ̀. Ó kàn jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé àwọn alágbára yìí wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kò sọ àṣírí agbára ẹ̀. Àtúrí yẹn náà gbọ́.
lọ́wọ́ yìí ọmọ Yorùbá àníṣe bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ orílẹ̀-èdè Yorùbá máa dúró. Àwọn akíkanjú wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síta síbi tí ọ̀rọ̀ wà yàtọ̀ sí bí ó ti ṣe rí tẹ́lẹ̀ nígbà ayé Buhari kò sẹ́ni tí wọ́n bí dá tó lè jáde ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà nǹkan táwa fẹ́ nìyẹn. Yorùbá nation orílẹ̀-èdè Yorùbá ní Yorùbá nation ibi tí wọ́n bí ìwọ alára náà sí nǹkan téèyàn kan sọ rèé. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ eléyìí ti fi hàn wípé olóyè Sunday Igboho nìkan kọ́ ni alágbára nílẹ̀ Yorùbá àwọn alágbára pọ̀ ṣùgbọ́n olóyè Sunday Igboho nìkan ni akínkanjú tó jẹ́ pé kò bẹ̀rù tí kò fòyà tó jáde tán ẹni tí Elédùmarè fi rán ó yàtọ̀ sí ability ó yàtọ̀ sí ability lọ́wọ́ yìí gbogbo ọmọ Yorùbá ti kan sára sí bàbá yìí o pé bàbá Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o pé ṣó irú agbára yìí wà ní ilẹ̀ Yorùbá òun ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín jáde síta pé àsìkò ti wá tó báyìí o tí gbogbo yín máa jáde tán bẹ́ẹ̀ ni tí gbogbo yín máa jáde tán. Ó léèyàn kan tó fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ ó ní please Yoruba needs you all powerful people in Yoruba land. This is the time for you people to come together to fight for the freedom of Yoruba people out of the fraudulent country called Nigeria. Ohun tí èèyàn kan sọ jáde rèé tí gbogbo àná bá wo bó ṣe ń lọ rí i pé gbogbo ọmọ Yorùbá lápapọ̀ wọ́n ti jáde tán pé irú ẹ̀yin èèyàn báyìí a nídìí yín kẹ́ wá ran orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́ nítorí pé ìyà yìí ti ń pọ̀ jù ìyà yẹn ti pọ̀ jù lóòótọ́ gbogbo everybody ti jáde tán báyìí wọ́n ti ní pé kí gbogbo àwọn alágbára kan máa jáde síta lẹ́yọ kọ̀ọ̀kan oríire ńlá leléyìí o fún gbogbo ọmọ Yorùbá ta lè rí àwọn alágbára tí wọ́n lè jáde tán ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá dó àwọn kan ò tí ì farahàn tán o ṣùgbọ́n irú èèyàn bíi bàbá yìí àwa nídìí wọn ní Yorùbá nation nítorí wípé ọ̀tá pọ̀ gan ní dá olóyè Sunday Igboho nìkan dá gbogbo rògbòdìyàn tó ń lọ yìí o ìdí rèé tí gbogbo ọmọ Yorùbá fi bẹ̀rẹ̀ sí ní pariwo síta tínú everybody ń dùn pé finally àti rí àwọn tó jẹ́ wípé wọ́n máa bá wa fọwọ́sowọ́pọ̀ ran orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́ àníri jù báyìí lọ ẹ̀yin èèyàn wa Yorùbá nation ní ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Yorùbá nation ló lè ṣe bẹ́ẹ̀ ni àníri jù báyìí lọ lórí eléyìí a ó máa bẹ̀ o ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámà bọ̀ láàní dé bá k'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá ó dàbọ̀.